Ẹ kú ilé làkàrà ilé, ẹ kú ọ̀nà làkérè ọ̀nà, ẹ kú oko làkàrà oko, ẹ kárò olè. Ó ní àkí àwọn ọmọ ọba Dànsákì. Kábíyèsí làkọ̀bà, kábíyèsí Elédùmarè, ọba tó láyé, ọba tó ní ká máa bẹ ọlọ́run àwọn ọlọ́run, ọba àwọn ọba. Ọba tí kò yí padà, ọlọ́run tó jẹ́ kí ẹ máa gbọ́ mi, ọlọ́run tó jẹ́ kí èmi náà lè máa wá ní ọ̀sọ̀ọ̀sẹ̀. Ọlọ́run ayérayé, ọlọ́run ìyanu náà ni ọba tí fi ọba jẹ oníṣìí ọba nípò nígbà tí ó bá wù ú. Ó ní ọba tí gbàjọba lé ọba tí gbogbo àwọn ọba tí wọ́n wárí fún. Kábíyèsí o. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi jákèjádò gbogbo àgbálá ayé, mo kí yín ẹ kú ilé ní ọ̀sẹ̀ yìí, ẹ kú ilé ní ọjọ́ àbámẹ́ta yìí. Ní ọ̀sẹ̀ tó kọjá a wo ìgbìyànjú àwọn Yorùbá láti padà lọ gba Ìlọrin padà lọ́wọ́ àwọn ọmọ ogun Fúlàní. Lọ́sẹ̀ yìí a wá tẹ̀síwájú lórí àwọn nǹkan mìíràn tí yóò tún ṣẹlẹ̀, àwọn ogun abẹ́lé kọ̀ọ̀kan tí yóò ṣẹlẹ̀ àti ipa tí àwọn Fúlàní tí wọ́n kó níbẹ̀. Kí n tó tẹ̀síwájú, ẹ wo ìsàlẹ̀ fọ́nrán yẹn, ibi tí wọ́n kọ subscribe sí, ẹ tẹ bọ́tìnì subscribe kí ẹ sì tẹ àmì ọmọ káre kú iṣẹ́ èyí tí ó wà ní iwájú rẹ̀. Ẹ tẹ àmì ọmọ káre kú iṣẹ́ tí ó wà níwájú àmì subscribe. Eléyìí yóò máa jẹ́ kí a lè máa gbọ́ra wa dáadáa sí ní ọ̀sọ̀ọ̀sẹ̀ bíi ti tòní. Lẹ́yìn gbogbo àwọn ìgbìyànjú, ọ̀pọ̀lọpọ̀ ìyànjú ni wọ́n gbà láti gba Ìlọrin padà, ṣùgbọ́n gbogbo rẹ̀ náà pàbó ni ó já sí. Àìsí ìrẹ́pọ̀ láàrin àwọn ọmọ Yorùbá ní àkókò tí a ń sọ yìí àti owú jíjẹ. Eléyìí ó da òkúta sí ọ̀nà wọn, kò jẹ́ kí wọ́n lè kí ìmọ̀ wọn kí ó jọ láti gba Ìlọrin padà. Tẹ́ bá gbàgbé, mo sọ fún yín pé Tóyèjẹ ni òun ni wọ́n fi jẹ Kakanfò, Tóyèjẹ ti ṣe baálẹ̀ Ògbómọ̀ṣọ́, òun ni Kakanfò. Ó wá wò pé Oníkòyí ṣẹ òun. Nítorí eléyìí ni ó bá kó àwọn ọmọ ogun jọ pé ó yẹ kí àwọn kọjú ogun sí Oníkòyí, pé káwọn kọjú ogun sí Oníkòyí. Bí a ṣe ń sọ ní àsìkò yìí, òǹkálukú ó ti wà ọlọ́múdọ́mú ìyá ẹ̀gbẹ́ ni gbogbo àwọn ọmọ Yorùbá wà. Òǹkálukú kan dúró, òǹkálukú dá dúró, kò sẹ́ni tó ń wojú ẹnikẹ́ni. Wọ́n san ìsákọ́lẹ̀ sọ́yọ́ mọ́, wọ́n san ìsákọ́lẹ̀ lẹ́yìn àwọn kọ̀ọ̀kan tó lágbára ni wọ́n ń gba ìsákọ́lẹ̀ lọ́wọ́ àwọn ìletò àti àwọn ìlú kéékèèké tó wà lábẹ́ wọn. Tóyèjẹ wá kó àwọn ọmọ Yorùbá jọ láti lọ kojú Oníkòyí, láti lọ kógun ja Ìkòyí. Àwọn tí ó kójọ tí ó tẹ̀lé ó ní Ṣọlágbẹrú wà lára àwọn tó lọ bá láti jẹ́ káwọn lọ bá Oníkòyí. Tẹ́ bá wo irú ìgbésẹ̀ tó gbé yìí, ẹ rí pé ó tọ́ka sí àìsí ìrẹ́pọ̀ tó wà láàrin àwọn Yorùbá àti owú jíjẹ oríṣiríṣi tí ó ń ṣẹlẹ̀ ní àsìkò yìí. Torí Ṣọlágbẹrú ó darapọ̀ mọ́ àwọn ọmọ ogun jànmọ́ tí wọ́n fojú sí Àfọ̀njá, tí wọ́n sì bá Tóyèjẹ fúnra lára rẹ̀, tí wọ́n bóun náà jà nígbà tí ó gbìyànjú láti gba Ìlọrin, ṣùgbọ́n kò fẹ́ lè ṣe nígbà tó fẹ́ kojú sí ọmọ ìyá rẹ̀ tí í ṣe Oníkòyí. Olúwo ti ìlú Ìwó ó wà lára àwọn tí ó tẹ̀lé Tìmì Ẹdẹ, ó wà lára àwọn tí wọ́n tẹ̀lé Tóyèjẹ láti lọ kógun ja Ìkòyí. Gbogbo àwọn ọmọ ogun jànmọ́ ni Ṣọlágbẹrú ló kó lẹ́yìn tí wọ́n mórí lé Ìkòyí. Láti ìgbà tí wọ́n dé Ìkòyí tó ń yígun jákòyí tí ìjà pọ̀, tí ẹ̀rù bẹ̀rẹ̀ sí ní bọ Oníkòyí, ó tiẹ̀ ti fẹ́ sọwọ́lẹ̀ pé kí wọ́n kúkú wá gba ní Ìlàrí Ọlọ́fà. Gbàgbé Ìlàrí Ọlọ́fà, mú ní Ọlọ́fà àti Ìlàrí rẹ̀ ni wọ́n sá lọ sí Ìkòyí, tí jẹ́ Àṣegbé wá sọ fún wọn pé tàn bá ní pé ọmọdé lòun, pé ọ̀rọ̀ ọmọdé lòun fẹ́ sọ, tí wọ́n bá lè gbọ́rọ̀ sóun lẹ́nu, òun mọ ọgbọ́n tí àwọn lè dá, tí àwọn fi ṣe tán bá lè fóun láàyè láti ṣe nǹkan tó wù kó sọ nǹkan tó fẹ́ ṣe. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ atótónu pé ogun òun kúkú leléyìí, wọ́n ti fẹ́ pàdánù ogun yìí náà, kó gbégbèsè tí ó bá gbé. Ìgbà tí àwọn Ìlọrin tí wọ́n sì ń kó bọ̀, Abdulsalami tí í ṣe Emir Ìlọrin, òun ò tẹ̀lé wọn lójú ogun.
Abdulsalami yìí ó jẹ́ ọmọ Álímì. Òun dúró sí Ìlọrin, kò tẹ̀lé wọn lọ sójú ogun ní àṣegbé bá ránṣẹ́ sí ìdí tí wọ́n ṣe fẹ́ kógun jà Oníkòyí ni pé òun fẹ́ darapọ̀ mọ́ pé ti Abdulsalami ni òun ṣe ni wọ́n ṣe fẹ́ kógun jà Oníkòyí. Nígbà tí wọ́n sọ, Abdulsalami ó béèrè lọ́wọ́ àwọn èèyàn, ó ṣèwádìí, wọ́n ní pé lóòótọ́ ni. Ló bá fi ikọ̀ ránṣẹ́, ló bá fi àrokò ránṣẹ́ sí Ṣọlágbẹ lójú ogun pé kíwé àwọn ọmọ ogun jẹ̀mọ́ kí wọ́n kúrò ní ojú ogun kan padà sí Ìlọrin. Ó ránṣẹ́ lẹ́ẹ̀kínní, ẹ̀kejì, ẹ̀kẹta tó fi dé ẹ̀karùn-ún. Síbẹ̀ Ṣọlágbẹrú kò dáhùn. Ṣọlágbẹrú sì ń wò pé Ìkòyí kọ̀ wọ́n san ìsàkọ́lẹ̀ fóun, pé ó yẹ kán máa san ìsàkọ́lẹ̀ fóun ní nǹkan tí ó mú òun lójú ogun náà. Ní Abdulsalami ló bá ránṣẹ́ sí àwọn kan nínú àwọn ọmọ ogun, àwọn olórí ogun tó jẹ́ ti jàmọ́. Ó ní kí gbogbo wọn ó kó wọn, ó ní kán gba Ìkòyí lọ, kí wọ́n lọ bá Oníkòyí, kan lọ ran Oníkòyí lọ́wọ́ láti ja ogun. Àwọn ilé ìgbà tán dé Ìkòyí fún bí ọjọ́ 10 wọ́n kàn ń jẹ, wọ́n mu ni, wọ́n àti ẹ̀ ṣe bí wọ́n jíṣẹ́ tí wọ́n rán wọn. Nígbà ọjọ́ 11 ni wọ́n bọ́ sí ojú ogun. Nígbà tí ogun ilé tó débì kan, ọwọ́ dùn àwọn Tóyèjẹ àti àwọn Ṣọlágbẹrú. Kálukú sá lọ, kálukú padà sí ilé rẹ̀. Láàárín àwọn tó ṣubú sójú ogun, tó lóko tó ṣubú sójú ogun ní ojú ogun eléyìí, ó ní àtìrí Tìmí ti ìlú Ẹdẹ. Tìmí ṣubú sí ojú ogun yìí. A sì rí Ẹlẹ́rìntẹ̀rìn, Àìná, Àbùtùṣòògùn àti Àyọ̀pé, àwọn tó ṣubú sójú ogun eléyìí. Nígbà tó ń kálukú wá túká, tó ń kálukú gba ilé rẹ̀ lọ, Ṣọlágbẹrú náà padà sí Òkè Ṣúnà ní Ìlọrin. Ṣùgbọ́n nígbà tó wà ní Òkè Ṣúnà, òun àti Abdulsalami kò sí ìrẹ́pọ̀ láàrin wọn. Òun kálukú ń ṣọ́ra wọn lọ́wọ́, ṣọ́ra wọn lẹ́sẹ̀ náà ni. Kò sì pẹ́ ní Abdulsalami àti Ṣọlágbẹrú náà kó ogun, náà bẹ̀rẹ̀ ogun. Wọ́n ja ogun yìí. Nínú ogun yìí náà ni Ṣọlágbẹrú náà ṣubú sí ní Òkè Ṣúnà. Kó tó ṣubú, òun náà rántí nǹkan tó ṣẹlẹ̀ sí Àfọ̀njá, torí ọ̀nà táfọ̀njá náà gbà kú lòun náà fẹ́ gbà kú. Ogun yí òun náà po ni, bí Ṣọlágbẹrú náà bí òun náà ṣe bá ogun lọ́nu. Abdulsalami wá rò pé ó tiẹ̀ wá dá báyìí, agbára òun ti wá pọ̀, ó wá tó àsìkò kóun kúkú gba gbogbo ilẹ̀ Yorùbá, kóun jọba lé gbogbo Yorùbá lórí, bí ó ṣe fẹ́ bẹ̀rẹ̀ ogun nù. Àwọn jàmọ́ rẹ̀ wọ́n wá burú jáì lásìkò ìjú bọ́n ṣe burú lọ ní abẹ́ Àfọ̀njá lọ. Wọ́n bá kó nǹkan, wọn dúró lórí pé kán kó nǹkan ọ̀sìn, kán kó nǹkan kó mọ́. Ìyàwó oníyàwó gan bá ti wọnú ọ̀dẹ̀, wọ́n mú ìyàwó oníyàwó, wọ́n mú lọ́nu. Wọ́n wá di pé wọ́n fẹ́ sọ gbogbo àwọn èèyàn, wọ́n fẹ́ sọ wọ́n di ẹrú, wọ́n fẹ́ sọ wọ́n dẹrú. Ní wọ́n máa fi àdàgbà ètò rọ̀ sí ní ọ̀sẹ̀ yìí. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó tún tẹ̀síwájú pẹ̀lú ti ogun èyí tó ṣẹlẹ̀ ní Òwu. Òun ni àgbéyẹ̀wò tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ má gbàgbé láti tún wo ìsàlẹ̀ fọ́nrán yìí, ẹ wo ibi tí wọ́n fi àmì subscribe sí. Ẹ dákun, ẹ bá mi tẹ subscribe ibi tí wọ́n kọ sí, ẹ tẹ subscribe kí ẹ sì tẹ àmì ọmọ káre kó iṣẹ́ tí ó wà ní abẹ́ fọ́nrán yìí náà pẹ̀lú. Ẹ wá mú gbàgbé àsìkò tí a wà lóòótọ́, dàbí ẹni pé àtẹ̀gùn kòrónà yìí ó ti ń fẹ́ dànù. Eléyìí kò wá tí tó àsìkò náà kí àwa túra lẹ̀, ká sì tún mọ̀ ṣọ́ra wa náà ni. Ọlọ́run bá wa ṣẹ́gun ẹ̀ délẹ̀délẹ̀. Ó dìgbà kan náà.